Mo kí gbogbo wa káàbọ̀ sínú oṣù tuntun o. Olódùmarè yóò síjú àánú wò wá lóṣù yìí. Béégún bá jókòó aṣọ rẹ̀ ṣẹ́kù ni. Ìgbà ilé wa yóò máa lé àwọlé wa ò ní pẹ̀dín. Ìsáwùrú kì í ráhùn omi, ògbìsákọ́ kì í ráhùn ìdí, adóṣùṣù kì í ráhùn àìlẹ́nìkan. A ò ní ráhùn ire gbogbo nínú ayé, aláàánú ò ní wọ́n wa lóṣù yìí. Aré tètè òun làgbàrá sàn kodò lọ́nà. Aláàánú wa yóò sáré tètè wá pàdé wa lóṣù yìí. Àgbàrá kì í sàn kó má rẹ̀ rù kó. Bá a bá ti ń jáde, a ó máa ríre kó padà sọ́ọ̀dẹ̀ ni o. Èrò ọ̀nà wọn kì í yalé alákàn mú mi. Elénìní àtàlákòóbá ò ní yà lọ́dọ̀ wa o. Lẹ́nu iṣẹ́ tí gbogbo wa bá ń ṣe, a ó máa mókè ní o. A ò ní ṣiṣẹ́ oníṣẹ́. Àṣejèrè òun la ó máa ṣe lẹ́nu iṣẹ́ tí kó wá bá yàn láàyò. Ifá ní ìdín sàá, ìdín sòó. Adé á fún agánrán tí ń roko ìwájẹ. Mo ti ṣẹbọ ìdín sàá, bẹ́ẹ̀ ni mo ṣẹbọ ìdín sòó. Agánrán ṣe bẹ́ẹ̀ orí ṣe. Gbogbo wa pátá òun la ó rí ṣe lóṣù yìí o. Agbe kì í ṣẹni ìṣẹ́, àlùkò kì í ṣẹni ìyà. Orí ò ní ṣe gbogbo wa lẹ́ni ìṣẹ́, bẹ́ẹ̀ lórí ò ní ṣe wá lẹ́ni ìyà. Ìpa tí a pa igbá, ẹnìkan ò lè pa àwo bẹ́ẹ̀. Bí kò bá tó àkókò tí àwo yóò fọ́, ẹnìkan kì í fọ́ àwo. Gbogbo ayé ò ní pa igbá, àwo nìkan ni ò ṣe é pa bẹ́ẹ̀. Apá ọ̀tá kò ní ká gbogbo wa o. Wọn ò ní yí wa bí ẹni yídó. Wọn ò ní tẹ̀ wá mọ́lẹ̀ bí èèrà. Ọmọ aráyé wọn ò ní mú wa so bí ẹran o. Wọn ò sì ní dì wá lókùn bí ọ̀gà. Apá èkúté ilé kì í káwùsá. Apá ọ̀tá kò ní ká wa táyà tọmọ o. Ifá ní ìdínsẹ́ o, ìrẹ̀lẹ̀sẹ́. Igi ọgbàsẹ́ kẹ́ni ó lọ́ míì. Ọkọ kú kí n lọ́kọ. Àlè kú kí n yàn míì. Bẹ́ni orí ẹni ò bá kú, ẹni lẹ́lẹ̀ kò lè dẹni orí ẹni. Adé á fún àjàgùnmàlè, èyí tí so lórí gbogbo awo lálèdè ọ̀run. Bí wọn ò bá rówó ní, ó dọrùn rẹ o, ìwọ àjàgùnmàlè, ó dọrùn rẹ. Bí wọn ò bá ráya ní, ó dọrùn rẹ, ìwọ àjàgùnmàlè, ó dọrùn rẹ. Bí wọn ò bá rọ́mọ bí, ìwọ àjàgùnmàlè, ó dọrùn rẹ, ó dọrùn rẹ, ìwọ àjàgùnmàlè. Bí wọn ò bá rí lékọ́, ó dọrùn rẹ, ìwọ àjàgùnmàlè, ó dọrùn rẹ. Bí wọn bá ikú, ó dọrùn rẹ o, ìwọ àjàgùnmàlè, ó dọrùn rẹ. Gbogbo wa òun ni yóò rí ná, tá a ó rí lò lóṣù yìí. Ẹni tó ń wáya, Olódùmarè yóò fún wọn láya rere o. Ẹni tó ń wọ́kọ, Èdùmàrè yóò fún wọn lọ́kọ alálùbáríkà. Ẹni tó ń wọ́mọ, ẹ ò ní yàgàn o. Wọn ó tọwọ́ bọ̀sùn, wọn ó fi pọmọ lára lágbára Olódùmarè. A kì í fẹ́ ọmọ tì lẹ́yìn ìjàǹpẹ̀rẹ̀. Ọ̀gẹ̀dẹ̀ kì í gbọ́dọ̀ kó yàgàn. Gbogbo ẹni tó ń wò mí òun ni yóò dọ́lọ́mọ láyé láṣẹ Olódùmarè. Gbogbo ẹni tí ò tí ì kọ́lé, Olódùmarè yóò kọ́lé ayọ̀ fún gbogbo wa. Àwọn tó ti kọ́, wọn ò ní rá padà sáì dá o. A kì í rí ìṣẹ́kù igún. Gbogbo wa a ò ní kú lọ́jọ́ àìpé. A ò ní fọjọ́ ọlọ́jọ́ rọ̀run o. Àjàgùnmàlè olúwo òde ọ̀run, wá fàṣẹ sọ̀rọ̀ mi ò ní. Ifá ní ìdí funfun ni ò níran. Fìlà funfun ò ní òṣùwọ̀n nígbà ẹ̀rùn. Adé á fún ọmọ lẹ́gàn èèrùn níjọ́ tí ń fojú ṣògbérè ọmọ. Wọ́n ní yóò bímọ lọ́pọ̀lọpọ̀. Ẹbọ ọmọ òun ni wọ́n ní kó ṣe. Mọ̀lẹ́gàn èèrùn ó gbẹ́bọ níbẹ̀ ó sì rúbọ. Ta ló bímọ báwọn yìí bẹ̀rẹ̀? Mọ̀lẹ́gàn èèrùn òun ló bímọ báwọn yìí bẹ̀rẹ̀. Ọmọ kún windínwindín, ọmọ kún ilé ayé. Olódùmarè yóò pèsè ọmọ àlàáfíà fẹ́ni tó ń wọ́ ọmọ o. Àtòsí ní gbẹ nídìí ọmọkùnrin. Àṣírí gbogbo wa kò ní tú o. Ọ̀bàrà bòmí, ìdíbòmí, ẹni aní ní bo ni. Adé á fún ọlọ́bàrà, èyí tí ń lọ rèé bo ìdí. Wọ́n ní kó rúbọ, ó gbẹ́bọ níbẹ̀ ó sì rúbọ. Àṣírí ìdíbò, àṣírí gbogbo wa ò ní tú o. Àṣírí ẹ̀kọ́ kì í tú lójú ewé. Ewé orí igi òní kì í jẹ́ kó òrùn ó pagi. Ìkarahun ìgbín kì í jẹ́ kó òrùn ó pàgbín. Àtàrí kì í jẹ́ kó òrùn ó pàgbọ̀n àṣàlẹ̀. Olódùmarè yóò máa fi ààbò tó dájú yóò máa fi bò wá o. Omi ní bàṣírí ẹja, èpo atare a sì bàṣírí atare. Igbá ahun ò ní bàṣírí alábàáhun. Àṣírí gbogbo wa ò ní tú o. Gbogbo wa là ń rọ́wọ́ yọ lóṣù yìí. Olódùmarè yóò dùn gbogbo wa nínú. A ó rí ojú rere Olódùmarè, a ó rí tọmọ ara ayé. Òkè ìṣòro gbogbo wa pátápátá òun Olódùmarè ó sọ di pẹ̀tẹ́lẹ̀. Ọ̀rúnmìlà rí àṣẹ gbà lọ́wọ́ Olódùmarè, gbogbo ohun tó bá wí òun ló ń ṣẹ. Èyí tí mo wí lónìí náà kàṣà ìṣe. Bí eyín iwájú bá gé ẹran títẹ̀yìn àgbà, olúgbòhùn kó wá gbóhùn mi ṣàṣẹ o. Ẹ̀là ìbọrú, ẹ̀là ìbọyè, ẹ̀là ìbọ ṣíṣẹ. Mo kí gbogbo wa pátá lẹ́ẹ̀kan sí wípé a káàbọ̀ sínú oṣù tuntun o. Ẹ̀mí wa yóò ṣe ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láyé. Abíọ́dún lèmi ń jẹ́, bàbá mi òun ló ń Jọláwuyè. Agbé mi ṣe tó ń lọ̀lú ìdáró, àlùkò mi ṣe tó ń lọ̀lú ìkòsàn. Lèkélèké mi ṣe tó ń lọ̀lú ìkẹfun. Èmi a máa sọ wípé orí ń fáwọn ẹ̀dọ̀ kì í dògbín, òtútù ìmẹ́ja lálẹ́ odò. Ẹnìkan ìkó dídí mọ̀dẹ̀kú rọ́jú. Ayọ̀ àti àlàáfíà tí mò ń fi yín lẹ̀ sí lọ́wọ́lọ́wọ́ báyìí
òun ni wọ́n tún padà máa bá yín láìpẹ́. Ó dìgbà kan náà.